jẹ. Àríkẹ́ Adé máa jẹ́ mi ní gbèjègbèjọ ìwà gàgà ní ń pèrí lọ́wọ́lọ́wọ́. Àtùpà pálọ̀ àmọ́ lẹ́sẹ̀ bí àlàárí. Olójú èdè máa dá gọ́jọ̀gọ̀jọ̀ eyín fújòwò eyín mẹ́nugun. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Adọ́gbàdélẹ̀ mọ́ kù síbi kan. Àríkẹ́ Adé o. Màmá Màtí. Màmá Máìn máa jẹ́ mi ní gbèjègbèjọ ìwà gàgà ní ń pèrí lọ́wọ́lọ́wọ́. Kó o túbọ̀ gbogbo òótọ́. Ṣé kí n máa bọ̀ lókè bẹ́ẹ̀ ni aya kẹ̀bí Babátúndé. Aya wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú ló ní wọ́n pé ọbẹ̀ ológun ẹrú. Ìyọkọ rẹ̀ ló ní kí wọ́n pé ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní nítorí ìyàwó gidi ni ọlọ́ọ̀dẹ ọkọ. Ó lálà àánú ni ọ́. Ó ló ní ìwà rere àbí ìwà tútù àbí ìwà pẹ̀lẹ́ ni ọ́. Kàfáyá ló nínú rẹ̀ ọlọ́kàn rẹ̀ ni ọ́. Àbísọ́lá ló ní kó mọ bẹ̀bí ẹni ọ̀bẹ ń bẹ̀ ṣùgbọ́n tẹ́lẹ̀ṣẹ̀ tí bẹ́ẹ̀ náwó. Ọmọ Akinleye ló ní kí n wá pé ọbẹ̀ ológun ẹrú. Ó ní kí n wá pé ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní kó o gbó bí olúgbó tí ń gbó kó o túbọ̀ pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́. Ó ní wòyá mọ́dún ipá lé rẹ̀ lé àwọlé rẹ̀ lé ọmọlé rẹ̀ lé ní. Ó ti wù kó o pẹ́ láyé tó nímọ̀ lórí ọmọ. Àbísọ́lá ní kí n pẹ́ wà rẹ̀ ò ní bàjẹ́ láti Olódùmarè ọba aya Babátúndé o. Ọmọ wọn níjẹ̀bú ọmọ èrè níwà. Ọmọ ẹlẹ́bìrìpọ̀ ọmọ ní kọ́kọ́rẹ́ ọmọ wọn lójúdé ọba máa dá gọ́jọ̀gọ́jọ̀. Ìjẹ̀bú Òde sani sẹ́nu lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ṣé kí n máa bọ̀ lókè bẹ̀rù ni Àbísọ́lá ló gbé mi wá. Ó ní kí n bá ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú dé o. Ǹlẹ́ ọmọ Àwùjalẹ̀ ọmọ èrè níwà. Ọmọ dúdú létí ò mọ̀ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ìwọ lọmọ rẹ̀ yẹ kéròkò kórókò tó ẹyẹ tí ì lọ. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin wọ́n ní bóun jẹ bó àwọn ní ẹ ní wíníwíní. Ebi bóun bàbá yẹn àwọn ní wọn ní wíníwíní. Bóun bàbá yẹn àtúmẹ́ ní wọn tó kù àmúsọdọ́ alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ àbí ìdòwìn. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ mi yọ ọ̀yọ̀yọ̀ sì má yọ ọmọ òun tí sọmọ ò lè pamọ́. Ọmọ àrígbá lábùwọ́ máa fọwọ́ bí ẹni fọyán gan. Lẹ́ ọmọ olówó òkúkú sí. Ọmọ olówó àná tán kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ìran bàbá rẹ̀ nínáwó dọ́là. Èèbó tó kówó wọn dé. Lẹ́ ọmọ olówó ṣẹ̀ báyé ọmọ olówó sílé sálẹ̀. Ọmọ bó ti wù ní là á kúkú ṣe màlẹ́ nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onígbòkan ìdí ọmọ onígbòkan àjòjì gbúdọ̀ wọ̀. Àjòjì tó bá wọnú gbòòrò bàbá yín ní dẹ́ni ẹ bọ́ra. Òun nílé bàbá yín ò pètè nílé. Òun ọlọ́nà ló pètè lọ́nà o. Òun bàbá yín ló kúkú pọ̀dún rẹ̀ lójúde ọba. Ilé ọmọ bàtà ọmọ Àwùjalẹ̀ ọmọ wọn lójúde ọba. Adìẹ gòròkùn nínú ilé wọn bàbá yín. Omi líli ara òrokùn ara òradì ìyẹ́. Ilé ọmọ aládìyẹ ògógó màgà tí ń fẹ̀yẹ yẹ bí àwo kẹ̀ǹgbìn. Adé ní ìkẹ́ o. Ó ti sọdún ìkórìjẹ́ òsè tẹ̀mí nínú ọ̀la ńlá sí i. Láti Olódùmarè ó ti sọdún ìkórìjẹ́ òsè 60. Kó o ṣe 70 kó o ṣe 80 kó o ṣe 100. Aya wọn ní Ìbàdàn nílò Olúyọ̀lé ọmọ jẹ́ gbìyànjú ọmọ fi kára ń fọ́rímù. Ìbàdàn májà tí mara ọ̀wájú lẹ́rú. Ìbàdàn májà tí mara ọ̀wájú lẹ́rú. Ìwọ láyà wọn nílùú Òjò ìlú Àjàyí oníkanga jípọ̀ wẹ̀mí òṣùrù ọjà. Ìlú Ìbíkúnlé olókè àbámbàṣẹ. Ìlú Ògúnmọ́lá olójógbò kẹrin lójú ogun ọmọ òwò